fẹ́ kí o bá mi post. Mo fẹ́ post pé ìṣọ́ọ̀rù Valentine ó ti bẹ̀rẹ̀ látàlẹ́ yìí. Mọ́mí ṣe ní sọ́ọ̀bù. Ẹ mo kú. Ẹ̀wọ̀n tún ní sọ́ọ̀bù báyìí. Mọ́mí ẹ ní sùúrù. Má ṣe ní sùúrù láti ìjọ tí mo ti ṣe Instagram. Mo kọ́kọ́ gba Instagram from ìyẹn 10,000. Mo gba follow permit ìyẹn 2,000. Mo tún wá gba chatting permit ìyẹn 5,000. Mo tún wá gba international Instagram passport ìyẹn 8,000. Ẹ̀wọ̀n tún wá ní sọ́ọ̀bù báyìí. Ẹni náwó gan o. Bọ̀ kò sí wàhálà, máa ṣe tèmi fọlọ́run, máa ṣe tèmi fún Jésù. Ọlágbẹ́jẹ́ ṣọ́mọ mi ni o. Bọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí ni pé ẹ máa sanwó posting permit $10,000 dẹ̀ ni. Mo bẹ̀rẹ̀ fún yín lọ́lágbẹ́jẹ́ ṣọ́mọ mi, ẹ ṣú ọ̀sìn ni ẹ mú 8,000, màá bá yín fi 8,000. Ẹ má wọrí, kò tọpẹ́, kò tọpẹ́ mọ́mí, mọ́mí kò tọpẹ́. Mo jẹ́ nǹkan láwọn oṣù. Mo gbá gbogbo ẹ̀gbọ́n kẹ́gbà. Kò tọpẹ́ mọ́mí, ẹ má fọ̀, ẹ má fọ̀.